So bring idinje lati promote culture ati encourage obinrin awon eyan ai adelebo at early stage ada o da wo preserve ara re to stage so pe wo ti de stage un ben on ko yo se di mo iye as a responsible mother married woman a se pe ati kekere wo ti di ko a ni mu wa ore mi oni ba oni ba diye lati omode ahun wa lori bibe we programming yi a je bi pe omuga lati bi pe o encourage obere ga won yi lati ko to asiko mo ba to ati mo ba ye o ni ile oko omu aye omu tura se osoge osegbon oko ba to asiko ati ni ile oko odi oko pelu owo rowo rose ese un omidonge agbadun re ba se ba ore mi to ni o yato ijo mi re pega omidonge agbadun re bi oni mu oleleje ko adupe omidoya omidonge kabi e a se mo ipa omidonge ati pe ko igba won si pe o ti je omidonge be ki owo iko abi keji won si pe we face ninu re on challenges mo we face despite pe bai lo lowo egbon mi ko inform mi nipa form tika online continue contest tika han sendre ni o fi pe to aburo mi ro se kini a mo sendre
so mo make environment okay o fi pe woro se woro wo we tura se we jijo wo han pe spere no we o asa o ye mi se o ye mi so mo make inquiry mo han gba form as everything and the yoga make easy form ta for going free form kagba wow free form free form free comfy nothing aso re was a cola be that's all that's the only thing we allow then encouragement from ore mi won ati egbon mi won parent everything o make re easy then challenges atok mo ti do mi do ge mo ti face many challenges not too but adupe lowo olohun to escape through the door bye lo were were lori oro ngo mi do ge ho mo ri ko mo ni be wi pe ara mo baje agba a ri pe a encourage ona ibe boli aye tori egbon re ko ri mo mu wa ba wi won pe eh kini woro se tori oni gbagbo yi abi be ko re ono yen we inu mi dun yi tori o ye gbon mo a ri pe mu lo se o mo ipe nge se agbalagbala to mo de nge se iye lati don oro ni kako tori obaduki oni mi ri awon ase ba oni o ti se don oni o ti se iye lati don ki e fe mu se so a dupe lowo omidan oge ara tumi gbogbo ara mi ba lenu mi olodum aje woro aga ede jumo so loju temi omidan oge bo ti je ba won ti dupe ki ohun mere mere we fe agbese bi asa ati ise nroko te iwaju ati ipapo ni ile okun jale jaku akoko mo notice pe ati ni decline in tradition la decline in tradition okay as I ti ku oni won ati ati se be yes o se a se tele omo ra won ati gbede o a mo onje ibile won to yo a je mi sara lori so pelu ipo yin I like me like ati promote culture la me on omo history okun ka bi okun gan where did they get it from okun yeye oge lo ile ife o bi ai oba ife wi okun ni yo ba o mean strength that means okun agbara strength okun ye ndo je strength ile ga li ko gidi bi amo ara okun won omo do duro a je ba ni okun a dupe ako ye je okun kogi strength kogi a je mo ti mo kan lo so bo le mi abadun re lo so pelu ipo yin I fe encourage awon youth ra awon odo ra I oja pada yi asa ti se ra awon oje ibile won ti mo re ko ara ako amo be se he amo a je adupe o le kenge o le kenga lori ohona tv o nga ti mu gbadun e ba lo were were amo a do ti te iwaju ko a pada bo ton kabo yi pada yi ohona tv a kabo bye bye lo loke eni mi dun bye bye lo lori were were omi do oge bi okun wa ni mo se pe afun mora dada ana so ati ba si dire si mega la re so aso ibile okun o ni oro itimo okun ya ni ara re e je ibile mo abai mo ipa so okun dada aso okun awo salaye re mo ra gbogbo ile ngbo aso ibile okun ye ye oge ko invent on ko invent re ko ko dise bẹ́ẹ̀ dr ikú pọláti mike onkóbọlé aṣọ ìbílẹ̀ okun dr ikú pọláti mike onkó mú irúkọ aṣọ ìbílẹ̀ okun so gbogbo kọ́lọ́yìn alára rẹ̀ ó ní ìtumọ̀ greening ó mí pé àjẹ́ alágbẹ́ ìbílẹ̀ okun farmer ó mí agriculture onkí greening dúró mú whiting dúró mú peace ilẹ̀ okun wa very peaceful alafia blue president olohun
Olorun fẹran ra gan nile o. Owo Olorun lara ga nile o. Oki mi. Adupe. E mo ri Brown. O mi pe anile ile dada Fesaland. Ile olokun mi Lora. Adupe. So ma fe gbogbo ra wa aso tori aso standun o ni meditation represent first of all o je tunu identification that means gbogbo baba ti de o ba ti ro wa aso ayo omo okun kore oni kan dara mo then o je tunu unification aparapo tori okun and the different tun and yagba idunu owo rogo lara okun so aba ti wa aso yin ona oba ti sa ti wa aso sa mo oni yo ile okun ko ti ra aso yin ko parapo awura nu je eyan kan ni le okun eba adupe ape gbadun eto omidan oge okun ape gbadun le lo amo omidan oge won to lo amo wo pe iwo ko duro nra li gbogbo idan nra li okun won to lo wa dara dara ya pelu orin ede aba ijo mu alo mu kujukun adulo e agbo ohun aladun oloyin momo mo ka fe tete ti ba lawo mi do bi gbogbo kun la papo asiko amo ti de gbogbo ajojire asiko amo ti de gbogbo ajojire asiko amo ti de eye oge ko yin wa yin asiko amo ti de gbogbo ajojire asiko amo ti de e duro akoko ma ko dupe lowo olohun alhamdulillah baba ma dupe lowo obi mi won yi ayo sin oku adugo ti oku ati leyin ma dupe lowo won e awon ebi mi won yi ma han dupe lowo gbogbo omo oku lapapo oku cooperation ati support be nka se abara se o omo okun rere o ile kan ka ti jade adupe lowo omidoge okun ra pe akiwo pe wo jera agba olohun rere nka barara se o wa ni ku oripo layin leyin ku wa lo wa buki tori oke oki owo afunigbe oke nku wa lo akiwo ora agba olohun ape rere ape barara se lori ona ti bi ka pe bai lo awon ni pataki pe pada wa pe gbe abo arin di ori ona ti bi agbe oba aruebo agbe oluyagba agbe ebo agbe olujumu agbe ebo agbe yeye okun ebo agbe gbogbo yan o ba leruko alewo aleruko asiruko pataki ogun ka agbe ebo ape gbadun ara ra bi oni mu akara mu je ko amo oisoki ogi obe ogi ani ba mo le di ose lori ona tv ara ka ara erin ka ba o eseun ire gbogbo kun la papo asiko wa mo ti de gbogbo wa ajo jere asiko wa mo ti de.